lè darapọ̀ mọ́ ojú òpó YouTube wa nípa títẹ bọ́tíìnì yìí. Èyí yóò fún yín ní àǹfààní láti máa rí àtẹ̀jíṣẹ́ wa ní kété tí fídíò tuntun bá jáde. Hello. Ẹ káàbọ̀ ẹ̀yin ọmọ mi. Àlọ́ tòní yóò dá lórí ìjàpá àti ìgbín. Ní ìgbà kan, ìjàpá pinnu láti jẹ́ ẹni tó lọ́gbọ́n jùlọ. Lọ́jọ́ kan, ìjàpá lọ sínú oko rẹ̀, ó sì ń fi ọwọ́ kọ ebè. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní. Orí ọ̀kẹ́rẹ́, orí àparò, tèrè lórí iyán. Tìrín lọ́fun, àwa ń jayé lóko. Ìjàpá, èmi á lò ó sí lóko tó ń bá búrúburú bí adìyẹ orí àbábá yìí. Èwo ní ọ̀mọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé ojú dùn ọ́ ni? Àbí o kò rí i pé ebè ni mò ń kọ? Ṣé owó kọ́ mu wá rí ọ tó fi kọbẹ̀ òní? Bẹ́ẹ̀ ni, ọwọ́ ni mò ń lò. Mo fẹ́ súnlé fọwọ́ kọ igba ebè kọjá tó rọ̀ ni. Bó bá wá jẹ́ pé ọwọ́ ni gbogbo àwa àgbẹ̀ fi ń kọbẹ̀, ọdún wo la ó tó gbin iṣu gbin kàfáráyé jẹ? Wàhálà ló kóra rẹ sí. Ṣé ó lóun mọ̀ pé ọkọ́ ni àwa àgbẹ̀ fi ń kọbẹ̀ ni? Bá a sì wí tá ìwí, ó ní ìwọ ló gbé jù, ṣọgbọ́n wa lè lé e, àbágọ̀. N kò ṣe iṣẹ́ àgbẹ̀ mọ́, èmi ni alára gíagíá yìí sọ̀rọ̀ burúkú sí. Kò burú, ó tó wá fẹnu gbolẹ̀ níwájú èmi ọkọ yẹn níbo. Nígbà tí mo bá di ọlọ́gbà ayé tán, gbogbo ènìyàn ni yóò máa wárí fún mi, wọn yóò sì máa fi owó bẹ̀ mí láti mu díẹ̀ nínú ọgbọ́n mi. Àtọba àtìjòyè, ọ̀tọ̀kùlú àti gbogbo ọlọ́lá ayé ni wọn yóò máa wá mi kiri láti kọ́ ọgbọ́n lọ́dọ̀ mi. Wọ́n wá di ẹni ìyà àti ẹni ẹ̀yẹ kárí ayé. Ìyàwó mi àti àwọn ọmọ mi yóò sì máa yọ̀ nínú ọlá àti ọlà mi. Wọn ò sì ní ṣiṣẹ́ agbára mọ́. Bí mo sì dàgbà tí mo re bí àgbáre, àwọn ọmọ mi ni yóò sì jogún gbogbo ọgbọ́n náà. Báyìí ni ìran mi yóò di ìran tó lọ́gbọ́n jùlọ ní gbogbo ayé. Mo ti mọ ohun tí wọ́n ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ọgbọ́n ayé jọ lé ní tere èjì tere. Wọ́n máa tẹ̀lé ọgbọ́n náà jọ nípa lílọ sí àríwá, gúúsù, ìwọ̀ oòrùn àti ìlà oòrùn láti sa àwọn ọgbọ́n náà jọ. Báyìí ni ìjàpá bẹ̀rẹ̀ sí ní rìn kiri láti kó ọgbọ́n ayé jọ. Ó lọ sí ìgbèrí òkun, ó dé ìgbèrí ọ̀sà, ó dọ́dọ̀ olówó, kò ṣàìdélé àwọn tálákà. Ó lọ sí ìpàdé àwọn lọ́balọ́ba, kò ṣàì lọ síbi ìpàdé àwọn lóyèlóyè. Ìjàpá lọ sí àríwá, gúúsù, ìwọ̀ oòrùn pẹ̀lú ìlà oòrùn lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ́sẹ̀ ọba ó jẹ kó pẹ́. Ìjàpá gbéra lè òdìdè, ṣé kò sí o? Kí ló tún fi kèǹgbé ṣe? Ìgbà wo ló dádé mu? Bẹ́ẹ̀ lábí ni o kábíyèsí, mo ní kí n wá kọ́ ọgbọ́n bí ẹ ṣe ń to ìlú tó fi ń tùbàtùṣe ni. Ìlú wo ló ń dàrú tó fẹ́ lọ tún tò? Ìlú kankan ò dàrú kábíyèsí, mo kàn fẹ́ kọ́gbọ́n lọ́wọ́ yín ni. Bí àsìkò bá tó, ẹ ó rí ohun tí mo fẹ́ ṣe bàbá. Tọ́ kò burú, ọgbọ́n náà rèé o. Báyìí ni kábíyèsí kó ọgbọ́n náà fún ìjàpá. Lẹ́yìn èyí, ìjàpá mórí lé ọ̀dọ̀ bàbá àgbẹ̀ kan. Ó bá bàbá yìí nínú oko rẹ̀. Kára ó lé o bàbá. Ìjàpá, èmi la tún rí gbà o, torí mo mọ̀ pé ẹnìkan èrè wú lọ́sàn-án. Ẹ ṣe wo bàbá, mo ní kí n wá bù mú nínú omi ọgbọ́n yín ni o. Mo fẹ́ kí ẹ kọ́ mi ní ọgbọ́n tí ẹ ń ta sí i tíṣu yín fi ń ta bọ̀kùà. Ìjàpá, bẹ́ẹ̀ tí ẹ rí ọlọ́gbọ́n ẹ̀wẹ́ fúnra rẹ̀. Ní kété tí mo ti rí ọ ni mo ti mọ̀ pé òótún ti ń bá nǹkan mìíràn bọ̀ nù. Ọ̀dọ́dà kò burú o, ọgbọ́n náà rèé o. Mo dúpẹ́ o bàbá, wọ́n tún máa kàn sí yín. Báyìí ni ìjàpá tún kọrí sí ọ̀dọ̀ oníṣègùn òyìnbó kan. Ó lọ bá oníṣègùn òyìnbó yìí
ní ilé iṣẹ́ rẹ̀. ẹ kú déédéé wòyí o bàbá. Ìjàpá a máa rí ọ o kò wá sí nǹkan bí ṣé ara rẹ ni kò yá ni àbí ọ̀kan lára mọ̀lẹ́bí ẹni ara wọn kò yá. kò rẹ̀ mí o kókó lára mi le bí ọ̀tá bẹ́ẹ̀ kò sí ẹnìkan tó ṣàìsàn nínú ẹbí mi. ohun tó gbé mi dé ọ̀dọ̀ yín ni pé mo fẹ́ wá kọ́ nínú ọgbọ́n tí ẹ fi ń tọ́jú àwọn aláìsàn tí ara wọn fi yá ní ẹyẹ òsọ́kà. mo mọ tiẹ̀ bẹ́ẹ̀ o ní láti wá kọ́ iṣẹ́ yìí ni o yóò sì gbà ọ́ tó nǹkan bíi ọdún 5 kí o tó kọ́ iṣẹ́ náà tán ìyẹn tí orí ẹ bá gbé. ṣé ẹ mọ̀ pé àgbẹ̀ paraku ni èmi Ìjàpá wọn ò sì ní ráàyè láti wá jókòó kọ́ iṣẹ́ náà lọ́dọ̀ yín. ẹ dákun ẹ fún mi ní ọgbọ́n náà kíákíá kí n sì máa bá tèmi lọ. ọgbọ́n rèé o Ìjàpá. ẹ ṣeun mo rí yín náà o. lẹ́yìn èyí ni Ìjàpá gba ọjà lọ láti lọ bá ìyá ọlọ́jà kan. ìyá yìí ni olórí àwọn tó ń tọjà nínú ọjà náà. ata sì ni ìyá yìí ń tà. ẹ kú ojúmọ́ o ìyá wa ẹ sì kú ọrọ̀ ajé tí ajé ń bugbájẹ. bàbá wa Ìjàpá àdúpẹ́ o ẹ ṣé kí lẹ fẹ́ bá wa ra o a ní tòmátì rodo náà ń bẹ tàtàṣé wà tọ̀m̀bọ̀ náà sì ń bẹ pẹ̀lú ata gbígbẹ àti àlùbọ́sà èwo ni ẹ fẹ́ bá wa rà níbẹ̀ o. n ò ra ata o ìyá mo fẹ́ wá tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. alábàáhùn ó tún gbèsè rẹ dé o ó ṣàárọ̀ o ó dà kí ló fẹ́ tọrọ. àyà wa kò sí nǹkan tí mo fẹ́ tọrọ náà o mo kàn fẹ́ kẹ́ ẹ fún mi díẹ̀ nínú ọgbọ́n tẹ́ fi ń tukọ̀ ọjà yìí tí ò fi dàrú ni ìyá wa. kò burú kò sí ń tá mú wáyé kò sì sí ń tá ò mú lọ ó kúkú ti mọ̀ pé ó kò lè gba nǹkan tì lọ́wọ́ mi gbà jẹ́ nǹkan júmọ́dà tí mo fẹ́ tà. lẹ́yìn tí Ìjàpá ti lé ọgbọ́n tán ó gba ilé rẹ̀ lọ. ní ilé Ìjàpá ń yan fanda nínú ìyẹ̀wù rẹ̀ inú rẹ̀ ń dùn bí òun ti kó gbogbo ọgbọ́n ayé sínú akèǹgbè tí òun gbé dání. èmi alábàáhùn fúnra mi bóyá kó gbogbo ọgbọ́n tí ń bẹ láyé sínú akèǹgbè mi ní báyìí àtẹnìyàn àtẹnukó ni wọn yóò máa tọrọ ọgbọ́n lọ́wọ́ èmi Ìjàpá. Ìjàpá gbé akèǹgbè kọ́rùn ó kọjú akèǹgbè náà síwájú ó ń gbìyànjú láti gun igi. gbogbo ènìyàn tó ń kọjá ló ń kí Ìjàpá ṣùgbọ́n Ìjàpá kò dá wọn lóhùn. ọkọ yẹn ni wo èmi àlọ́ ń ṣe níbí pẹ̀lú akèrèǹgbè lọ́rùn àbó tún ti ń dẹ́mu ni Ìjàpá o. Ìjàpá ọ̀rẹ́ mi èwo ló tún ṣe yìí ṣé kí wọ́n ràn ọ́ lọ́wọ́ ni ọ̀dáhùn ó wà lára rẹ o adìyẹ tó so tí ó tọ̀ ara ẹ̀ ló wà bó wù ọ́ mọ́dà ń lóhùn. lórí Ìjàpá rẹ mi. bí Ìjàpá ṣe ń gbìyànjú láti gun igi ọ̀hún bẹ́ẹ̀ ló ń jábọ́. ó gùn ún lẹ́ẹ̀kínní ó lulẹ̀ ó gùn ún lẹ́ẹ̀kejì ó lulẹ̀ ó tún gùn ún lẹ́lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ ló lulẹ̀ pẹ̀lú ṣùgbọ́n kò dúró láti má gun igi ọ̀hún. ìdí igi yìí ni Ìjàpá wà títí di ọjọ́ rọ̀. ní ìgbà tí ìgbín ń darí bọ̀ ó tún bá Ìjàpá ní ìdí igi ọ̀hún. Ìjàpá ìyín ló sì tún wà látòrò ó dá lóhùn bó bá jẹ́ pé igi yìí ló fẹ́ gùn bí bóyá kó mọ̀ pé yẹ kó gbé akèrèǹgbè ọ̀hún sẹ́yìn ni eléyìí tó gbé síwájú kò ní fún ọ láǹfààní láti lè gùn ó wù ọ́ kó gbọ́ o ó dàárọ̀ o. ẹ jẹ́ kí n gbìyànjú ohun tí ìgbín sọ yìí wò bóyá yóò ṣiṣẹ́. Ìjàpá kọjú akèrèǹgbè náà sẹ́yìn
ẹ̀yìn ìgbà yìí náà ni ó tó rí igi ọ̀hún gùn pẹ̀lú ìrọ̀rùn. èmi tí mo lérò pé gbogbo ọgbọ́n ilé ayé ni mo ti kó pamọ́ sínú akègbè ọwọ́ mi àṣé ọgbọ́n sì kù níbì kan tí n kò mọ̀. Ìjàpá fi ìbínú fọ́ akèǹgbè ọgbọ́n náà mọ́lẹ̀, ọgbọ́n sì fọ́n káàkiri ayé. Èyí ló mú ọgbọ́n wà níbi gbogbo. Láti ìgbà náà ni a ti máa ń pa òwe pé gbogbo ọgbọ́n tálábà ń gbọ́n ẹ̀yìn ló ń tọ̀gbìn. à ń lo nǹkan ọgbọ́n tán o à ń lo nǹkan ọgbọ́n tán à ń lo nǹkan ọgbọ́n tán o à ń lo nǹkan ọgbọ́n tán dẹ̀yìn wá à ń wò bá dẹ̀yìn wá ọgbọ́n ò tán ọgbọ́n kù sẹ́yìn à ń lo nǹkan ọgbọ́n tán à ń lo nǹkan ọgbọ́n tán o à ń lo nǹkan ọgbọ́n tán à ń lo nǹkan ọgbọ́n tán o à ń lo nǹkan ọgbọ́n tán dẹ̀yìn wá à ń wò bá dẹ̀yìn wá ọgbọ́n ò tán ọgbọ́n kù sẹ́yìn à ń lo nǹkan ọgbọ́n tán dẹ̀yìn wá à ń wò bá dẹ̀yìn wá ọgbọ́n ò tán ọgbọ́n kù sẹ́yìn à ń lo nǹkan ọgbọ́n tán dẹ̀yìn wá à ń wò bá dẹ̀yìn wá ọgbọ́n ò tán ọgbọ́n kù sẹ́yìn à ń lo nǹkan ọgbọ́n tán. Ẹ̀yin ọmọ mi, níbi ni a ò dánu dúró sí lálẹ́ yìí. Mo lérò pé gbogbo yín pátá ni ẹ ti rẹ́kọ̀ọ́ kan tàbí òmíràn kọ́ nínú àlọ́ talẹ́ yìí. Bẹ́ẹ̀ni bàbá. Mo kọ́ pé a kò gbọ́dọ̀ máa gbéraga. Ìjàpá gbé ẹ̀mí ìgbéraga wọ̀, ó sì ṣubú níkẹyìn. Bẹ́ẹ̀ ni ìgbéraga kò dára nítorí ìgbéraga ní síwájú ìparun. Èmi kọ́ pé kò sí ẹni tó gbọ́n tán láyé. Ìjàpá pera rẹ̀ lọ́lọ́gbọ́n ayé, ṣùgbọ́n níkẹyìn ó rí i pé bàbá òmùgọ̀ ni òun. Ó káre láì ẹwà, ọgbọ́n kì í ṣe tẹnìkan, ìmọ̀ kò mọ síbì kan pẹ̀lú. Ohun tí èmi kọ́ ni pé a ní láti máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Bó ṣe rí gẹ́lẹ́ ló wí hun, nítorí Yorùbá bọ̀ wọ́n ní àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í tẹ́ bọ̀rọ̀. Inú mi dùn pé gbogbo yín pátá ni àlọ́ yìí yé. Fún ìdí èyí ẹ pàtẹ́wọ́ fún ara yín. Àkókò tí wá tó wà yìí láti jẹ́ ká ẹ máa lọ sílé yín. Ẹ má ṣe gbàgbé láti máa ṣe àmúlò àwọn ẹ̀kọ́ yìí o. Ó dàárọ̀ o. Ẹ bá mi kí àwọn òbí yín o. Ó dàárọ̀ bàbá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ọkọ̀ yan níbo. Ìjàpá. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá. Ọkọ̀ yan níbo. Ìjàpá. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá. Tẹ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́ o. Ìjàpá. Èdè Yorùbá. Ìjàpá. Àṣà Yorùbá. Ìjàpá. Ìtàn Yorùbá. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ọmọdé pè é jáde. Ìjàpá. Àgbà pè é jáde. Ìjàpá. Ọkọ̀ yan níbo. Ìjàpá. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. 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 Jáde. Ẹ bá mi pè é jáde. Ìjàpá. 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 Ẹ lè darapọ̀ mọ́ ojú òpó YouTube wa nípa títẹ bọ́tíìnì yìí. Èyí yóò fún yín ní àǹfààní láti máa rí àtẹ̀jíṣẹ́ wa ní kété tí fídíò tuntun bá jáde.